Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies to know your reaction about it. Ekude di asiko yi o. Salafi alaba yin. Siti dunu ti dunu la fi ba yin. A ma so nipa awon film ti a ti wo tele ati to nbo lona. To ba je igba koko re teyin wa sori YouTube wa, a ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka so nipa film Alani Ayaworan. Osere wo leyin nife si ju ninu film yi? Omi Toriola, Abebi, Festus Alonge ati be be lo kini idi ti e fi ni fi osere yi ati wi pe kini erongba yin lori film yi e ti ateranse yin sabe video yi to ba je igba koko re teyin wa sori YouTube wa a ro yin ki e subscribe sori YouTube wa nitori a ma so nipa awon film ti a ti wo tele ati eyi to nbo lona e se ten te ti gba wa. Thank you fans, we really appreciate you. Bye.